lọ́wọ́lọ́wọ́ ICN TV yín náà lélẹ́yìí mo kí ọkùnrin mo kóbìnrin mo kí ọmọdé mo kí àgbàlagbà ẹ kú ìsinmi òní ẹ kú bójú ọjọ́ ti rí bó o lójú ọjọ́ ti rí lọ́dọ̀ tìyín o pápápá ká tètè máa lọ sínú ètò náà ni ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni pé Davido sọ̀rọ̀ kan tó ń jà rìnrìn nígboro báyìí o ọ̀rọ̀ yẹn náà lákọ̀ọ́kọ́ mú wá tẹ́ gbọ́ eléèkejì tẹ́ẹ̀tù wá gbọ́ ni pé wọ́n ti gba ìjọba Nàìjíríà lámọ̀ràn o wọ́n ti gba ìjọba Nàìjíríà lámọ̀ràn òun náà lẹ́ẹ̀tù gbọ́ lẹ́lẹ́ẹ̀kejì yẹn pé stop wasting time there is nothing that can stop Ekpa and Igboho on this agitation bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ náà pátápátá lẹ́gbọ̀ọ́ lónìí bẹ́ẹ̀ tí ń wọlé yẹn mo kàn kí wa káàbọ̀ ẹ̀kú ìsinmi òní pápápá ká tètè máa ṣe náà ni ẹ̀já kọ́ gba bíbá wọlé náà kẹ́ ẹ mọ́ gbọ́ gbogbo ẹ̀ bá ti sọ ọ́ pé kò sí à ń wéṣẹ̀ àkókò kankan mọ́ kíjọba kankan má rò pé bóyá àbáwọn lè rí ṣe pé stop wasting your time it is time for everybody to go Yorùbá nation Biafra nation to go ẹ jẹ́ ká kọ́ gba bẹ̀yẹn wọlé náà kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá yìí sọ pé kẹ́nìbọ̀dì mọ̀ tán rẹ̀ kẹ́nìbọ̀dì má rò pé òun lòún mọ̀ ṣe àbọ̀ òun ti mọ̀ òun ti gbọ́ tán òun ti mọ̀ tán wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá pé kíní o ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ o. The major issue there is that there's a group of people in Nigeria who feel that they don't want to be part of Nigeria again. You know, and this, you know, separatist agitations is not only in the East. We have even the Odudua people, you know, in the West, Sunday Igboho and these people there, and even I've been hearing some people in Arewa also thinking about whether they want to move out, you know. So you find out that there are these different kinds of agitations that are going on. And I think let's forget about these personalities because they are just figureheads. If they die or they are removed, another one will come up. Just like what we're doing in the Northeast right now. You know, when Boko Haram, when their leader was killed, another one came up again. In fact, in their own situation, all the leaders, about 3 consecutively coming up with the same name, you know. So that is not the issue. The issue is the problem, and how do we solve that problem? And I think this is high time we sit back, the government should sit back and look at these agitations. If there are things that they could do to change it or restructure Nigeria in a different way, I think that is where the solution is. Talking about solving the problem, we seem to have a history as a nation of responding to secessionist movements with force, as seen during the Biafran Civil War. Some say this approach has often aggravated the situation. Are you saying there are still alternative strategies for government as we speak? Some have suggested dialogues capable of addressing the underlying grievances driving these movements. There are also questions about who are the people to talk to and who are the stakeholders in this regard to hold this conversation. Mr. Macri. There are different alternatives that solve this problem. And I can tell you, it is not, we're not going to reinvent the wheel in Nigeria. Look at the United States. What is going on? Everybody, all the tribes in the world are represented in the United States. And they have strong institutions. And of course, everybody fall in line to, you know, call themselves U.S. citizens. Okay? And then, of course, now you can imagine the outcome of the recent election, because it's nationhood people are thinking about, not tribalistic decisions. Look at India. I was so happy when I saw the Prime Minister of India, Modi, visit Nigeria. There are 1.4 billion people. 130-something million people in Nigeria. You know, they have more ethnic groups in India. And how come they all have to, you know, come together, agree, and do what they have to do? You know, nationhood and patriotism, I think, is what is lacking in the Nigerian situation. So now, ẹgbọ́n nǹkan tí bàbá yẹn sọ ìbẹ̀rẹ̀ nìyẹn o àṣìǹbọ̀ bàbá yìí sọ wípé
ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ti kọjá pé bóyá ẹ fẹ́ stop ẹnìkan torí kékeré kan gbogbo ilé ìtọ́tẹ̀ ń ṣe propaganda pé wọ́n mú Simon Ekpa wọn ò mú Simon Ekpa propaganda or no propaganda ẹgbẹ́ máa ń sọ ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ là ń lọ ibi tí mo fẹ́ fàyọ́ ńbẹ̀ gan-an là ń lọ báyìí bàbá yìí ti wá sọ̀rọ̀ ń sìn wípé bẹ́ẹ̀ bá stop ẹnìkan ọ̀rọ̀ yẹn pọ̀ o even ó ní nígbà tí wọ́n stop Ralph Nwasuruke lórí ọ̀rọ̀ Masob ó ní ṣe Kanu òdìdé after Kanu Simeon Ekpa dìde if you think you can silence Igboho a lot of people will still stand up until they achieve this thing so it's a movement it's not something that you can stop it's a movement you don't stop a movement and an idea whose time is ripe you can never stop it that is what is the situation on ground now in Nigeria ìdí nìyẹn tẹ́ pé bí ẹ bá ti ń ráwọn kan tó bá kọ́ ẹ wọ́n ti ṣe kíní kan o bẹ́ẹ̀ náà lẹ́mọ̀ ráwọn míì tó máa dìde like what Simeon Ekpa is saying and what the Biafran people are saying now that December 2nd yẹn pé kò sí nǹkan kan tó lè stop àwọn they are declaring the Biafra nation because it's an idea it's an ideology whose time is ripe so you don't expect when the leader is captured and even when South Africa like mo sọ̀rọ̀ several times even ìgbà tí South Africa nǹkan tó fẹ́ gba kínní gan a lot of people tó jẹ́ citizens South Africa like irú bó ṣe ṣẹlẹ̀ ńjọ́ yẹn náà táwọn kan jubilate east tán jubilate tán sọ pé kínní kan nígbà tí Igboho wà ní Benin Republic a lot of ọmọ Yorùbá nínú wọn ń dùn pé kínní kan bọ́ àwọn tí ò yé torí ẹ̀ làwọn ṣe máa ń gbé gbogbo ẹ̀ wá ní gbogbo ìgbà àwọn tí ò yé tí làákàyè wọn kù díẹ̀ àwọn ìyẹn ni ó mọ jubilate pé kínní kan ṣé nǹkan tí Igboho ń jà fún àbí Simeon Ekpa tó ń jà fún ṣé ara ẹ̀ ló ń jà fún ni if Simeon Ekpa successfully fight and declare ló ń jà fún ni ẹ wo iye àwọn orí tí yà ń jẹ lọ́wọ́lọ́wọ́ ẹ wo iye àwọn orí tí ń ṣàìsàn lọ́wọ́lọ́wọ́ nítorí pé wọ́n wà ní. ọlọ́pọ̀ sọmọdé wù di jubilate kìnìkan àwọn tí ò yé ni àwọn tí ò yé ni. Davido sọ̀rọ̀ ẹgbọ́n kan tí Davido sọ Davido ní Nigeria economy ẹ̀jẹ̀ sáré kà fún wa ẹ̀ tún gbá àwọn fídíò náà o mo ń bọ̀ o torí mi nígbà alákòókò rárá òní ọjọ́ ìsinmi kásáré sí pápá pani bí gbogbo ìwé ìròyìn ṣe gbé lónìí ẹ jẹ́ sáré máa kà á fún wa bí gbogbo ìwé ìròyìn ṣe gbé. wọ́n ní Nigeria APC chief dey call out Davido ẹ wá máa gbọ́ bí gbogbo pépà ṣe gbé o Daily Post Nigeria sọ wípé retract immediately Davido under fire over remark on Nigeria economy mi dẹ̀ ti sọ́nà ìjọ òní náà ẹ̀kẹ́ mo sọ torí mo tiẹ̀ ní interest much inú Ọ̀ṣun yẹn because ó jẹ́ state tẹ́ pé I live so much in that state and I grew up in that state. Ó jẹ́ pé kinní náà ṣùgbọ́n àárí kókó náà tí bọ́rọ̀dà rẹ̀ gan ṣe lọ́sùn àárí kókó ẹ̀ ṣùgbọ́n kó bọ́dà yẹn kẹ́ ó dójúlé Adélékè ìrọ̀gbọ́n àwọn tògùn state máa ń pè mí mo ti sọ torí ẹ̀ ní òjò ń dárúkọ kinní tó gọ́fúnà wọn bá ṣe nǹkan lógùn state á gbé wá ṣùgbọ́n àti ìkókó nǹkan tí gọ́fúnà Ọ̀ṣun tá a lè sọ pé nǹkan báyìí ni Adélékè gan tó ṣe lọ́sùn ẹ̀yin tẹ̀ wá látọ̀ṣun ẹ lè jẹ́rìí sí nǹkan tí tẹ́ bá ti rí kókó nǹkan tí dancing governor wa bá ti ṣe lọ́sùn ẹ point out pé nǹkan báyìí náà ṣe àìsàn òòrì ni eléyìí náà ṣe àwọn náà tún gbé wá á tún kí wọn gómìnà wa ẹ ṣe o tẹ́ bá wa ṣe lé o ṣùgbọ́n àti ìrí kókó ṣùgbọ́n Davido ọ̀hún ló wá jáde tánsìn tó wá sọ wípé economy Nigeria economy is in shambles àwọn òwò náà ló bí àṣọ olórin yẹn ó ní àwọn nìyẹn àwọn náà nu àwọn nu ọlọ́nu àwọn nu ọlọ́nu ṣé bí bọ́dà rẹ̀ náà wà nú ẹ̀ ìyí tó jẹ́ ti state tó jẹ́ Ọ̀ṣun state gan kí ni nǹkan tí bọ́dà rẹ̀ ti gbé ṣe ààbò anybody ṣùgbọ́n kì í ṣe pé kí táwọn ẹnìkan bá ti wò pé nǹkan ní influence láti sọ̀rọ̀ ó yẹ kéèyàn wọ́n ní bẹ́ẹ̀ bá sọ̀kò sọ́jà wọ́n ló máa ń bára ilé ẹni wọ́n tẹ̀lé he who live in glass house should not throw a stone lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí some people wá ní àti ẹ̀dúpẹ́ pé sọ̀rọ̀ síta pé nǹkan táwọn wá nìyẹn pé táwọn tó jẹ́ celebrity náà bá ń sọ̀rọ̀ síta fine kó advice gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà ẹ jẹ́ kàn ṣe nǹkan kan ìyà ń jẹ àwọn èèyàn lọ́ṣun state Ọ̀ṣun ní 30 local government 30 local government 26 senatorial kìíní àbí kí ni nǹkan kan náà ta lè sọ pé pàtó lọ́ṣun náà báyìí. now ọ̀rọ̀ tó wá sọ ń sì lélẹ́yìí o Daily Post sọ wípé wọ́n ní kó retract ọ̀rọ̀ yẹn immediately Davido under fire over remark on Nigeria economy. Now Tribune sọ wípé economy is in shambles Buhari S8 slam Davido over unpatriotic advice ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn unpatriotic advice
Then another newspaper, Nairametric. The economy is now in shambles. Davido want Africans planning to return home. Wọ́n lẹ́yìn diaspora ní Davido ń bá wí o pé tó Nigeria economy is in shambles. Ẹgbẹ́ gbogbo àwọn òwe ó pọ̀ o gbogbo òwe ìròyìn ṣe gbé nìyẹn o ṣùgbọ́n wọ́n ló ń sọ pé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ wálé wá invest ẹ̀yin tẹ́ wà ní diaspora ẹ fẹ́ wá invest pé ẹ ronú sí dáadáa o. The Nigeria economy is in shambles. Maybe dollars are today now, maybe 1750 or something like that. And pounds is around 2,000 plus. For you to know the meaning, for you to know that Nigeria, gbàtọ́kọ̀lọpọ̀ bá ń sọ ọ̀kọ̀lọpọ̀ wọn ní ẹ mọ̀ pé nǹkan gidi mọ́ra yín Amẹ́ríkà ní God bless America wọn ní kinní kan ìdí tá a ṣe ń pariwo ní ẹjẹ́ àgbà Yorùbá nation tá a bá gba Yorùbá nation gbogbo kinní ló máa wà regulated gbogbo ẹ̀ ṣùgbọ́n torí pọ̀pọ̀lọpọ̀ ń jẹ́nu wọ́n Nàìjíríà wọn ò ní fẹ́ ká bọ́ wọn ò ní fẹ́ ká lọ́nu nínú rẹ̀ yìí ẹ máa gbọ́ ẹgbọ́n nǹkan tí màmá yìí sọ. àti òṣìṣẹ́ ló máa kún ọ̀rọ̀ yín ẹ sì fẹ́ dúró sínú wọn Nàìjíríà nítorí pé ẹ̀rín jẹ ó dẹ̀ là ń sọ yẹn Fúlàní fún yín ẹ̀yàn pa àlè yìí iṣẹ́ kí ni Fúlàní ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń fún yín lówó iṣẹ́ owó tó ń jáde nílẹ̀ bàbá ńlá bàbá yín ló tó ń fún yín chicken change níbẹ̀ ẹ̀yin àgbà òṣì àwọn àgbà òṣì àgbà amukumẹ́kọ aláìmọ́kò kò mọ́kò tọ́ àwọn ni ká má bọ́ àgbàlagbà kẹ́ má bọ́ àgbàlagbà bá ṣàdúrà fún yín kó orí yín máa kọ́ bàbá ṣàdúrà látàárọ̀ dé ìtánítì orí yín máa ẹlẹ́dàá yín máa kọ́ torí ẹni tí ni yín ẹ̀yin wọ́n ń sọ fún wa pé káwá dáwọ́ dúró nítorí pé wọ́n mú Samepa ṣé Samepa nìkan ló wà nílé ilẹ̀ ọmọ Ìgbò òun nìkan ọmọ Ìgbò ó fẹ́ kọ́ gbòmìnira tiwọn ayàtọ̀ àṣèdè kan náà ní kọ́ńtọ̀ kan náà àwọn ọ̀dẹ lọ́ka ṣe jàgídíjàgan àgbẹ̀bọ̀n dání afẹ́ pa anybody afẹ́ pa tó jẹ́ tiwa ni a jẹ́ máa gbà ìtàkùn tó ní kéyìn máa rodò tòun kérin ló máa lọ bẹ́ẹ̀ ni àwọn yìí tuntun wọnú omi ni a sọ yìí sínú omi bí Ọlọ́run ṣe parí Fẹ́rò àtẹ̀ṣe àti kẹ́tẹ́kẹ́tẹ́ sínú omi ibi ká máa sọ yìí náà sí gbẹ̀yìn nìyẹn ṣe lólórí burúkú ni yín ẹni àánú ni yín oníjẹkújẹ onímukúmu oníwàkíwà ni yín ẹ máa jẹgbá nígbẹ̀yìn ẹ lọ kọ sílẹ̀ sọ́wọ́n tó máa ń sọ fún yín gbogbo yín kọ ọ̀rọ̀ jọ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mẹ́ńtọ́ máa jẹ́ ó dẹ̀ máa ń dùn mí pé mi ò rí ìdí pàtàkì tí màá fi pàrókò fún yín wíkúwé náà ni mo fi ń pàrókò fún yín ṣé kí ẹ rí gbogbo wàhálà tí wíkúwé ṣe wọ́n ní bó ṣe wọn Ọlọ́run ló ń ṣe ọlá ẹ̀. ṣé o a rí i. wíkúwé afẹ́ kóhun kú sí orí bẹ́ẹ̀dì òun kóhun sùn kóhun kú káwọn ọmọ òun kọ́ wà bẹ́ẹ̀ kóhun gbàdúrà fún wọn ilé ẹ̀ ṣe 57 ló yẹ kó kú yẹ kó kú bíi 89 90 lẹ́yìn náà ṣe dàgbà òṣì àgbà òṣì lẹ́yìn ń dà o torí pé ẹ mọ ibi tẹ́ máa kú sí o Ọlọ́run tí ì ṣàlàyé ibi tẹ́ máa kú sí fún yín. ṣe rí wígbé gómú kọ́bọ̀ jáde kúrò lórílẹ̀ Nàìjíríà sọ gbé quarter of an inch sínú pósí ẹ̀ tẹ̀ ń wálé ayé máyà ẹ níbẹ̀rù Ọlọ́run ẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn yín ilẹ̀ bàbá ńlá bàbá yín kan tó forí yín sọlẹ̀ sí ẹ ti dà á ẹ ti gbàbọ̀dè torí náà àwọn alálẹ̀ máa fìyà jẹ yín ni. tó bá kú ọ̀sẹ̀ kan kẹ́ jáde láyé ẹ máa ráre ni èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. tó bá kú ọ̀sẹ̀ kan kẹ́ fi ilé ayé yìí sílẹ̀ ẹ jẹ bòtòbòtò lùyà torí ẹ ti dalẹ̀ ẹ ti gbàbọ̀dè àwọn alálẹ̀ gan bínú sí yín àwọn odidi àwọn lóde ọ̀run gan wọ́n máa sọ̀kò fọ́ yín lórí pa ni. Ọlọ́run fún ara ẹ̀ bó ṣe sọ̀kòlù àwọn Amorite níjọ́ kìíní nítorí àwọn ọmọ ìní Israel bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa ṣe fún a lot of Ọlọ́run á fi òkò fọ́ ìlú yín lórí gbogbo wọn. á sọ sílé yín á sọ̀kò bàmíjẹ́ sínú ilé yín ẹ máa gbélé ṣòde ẹ̀yin olórí burúkú àgbà òṣì tẹgbẹ́ra ní Yorùbá ọ̀daràn ọ̀dàlẹ̀ ẹ̀yin alábọ̀dì burúkú yìí sọ ẹ̀ ń sọ fún wa sí pé torí wọ́n ti mú Samepa ó tra yìí ògbójú ọdẹ ni ọmọ àlẹyìn mélòó ló lè jáde ẹ̀yin àgbà òṣì yìí tẹlẹ fèsì Fúlàní ọ̀rọ̀ inú yín gan ọ̀dẹ̀ ni yín apọ̀dà amùsùà amukumẹ́kọ ẹ lè fèsì Fúlàní kẹ́ sọ̀rọ̀ jáde
Tọ́mọ ti lù yín ní báàgì 10 million lórí ẹ máa dákẹ́ ni. Ẹ̀mí yín lẹ fi ń gbowó mi yín lẹ ń gbà. Fúlàní ló máa pa yín gbẹ̀yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ní ká má lọ. Ẹ̀rí nǹkan tí Fúlàní máa ṣe. Wọ́n fi dà gbé orí yín bọ́lẹ̀. Tọ́ bá gbé orí ti yín tó wọ́n gbé tàwọn ọmọ yín sí. Ẹ̀yin aṣiwèrè àgbà òṣì. Àwọn ẹ̀yin àgbà yẹn wọ́n alágbà nìyí. Àgbà ti tọ́ ní lórí yín o. Ẹ̀ ń ṣàgbà o. Òṣì èèyàn ni yín. Ẹ̀dákẹ́dá ni yín. Ẹni ibi ni yín. Ibi dẹ̀ máa kà yín. Gbogbo ìkàtà ẹ̀rọ pé ń ṣe fáwọn ọmọ mẹ̀kúnnù. Àwọn ọmọ yín máa jẹ bótobòtó nù yà. Ẹ lọ bí King Saul ẹ lọ bí ẹ bá lè gbé spirit ẹ jáde kẹ bí a sọ fún yín pé don't try it. Ṣàgàrí gan ṣe é tẹ́sí ẹ bá mọ̀ òun ni mo tún sọ fún yín yẹn nígbà tí Ṣàgàrí máa jẹ president wọ́n dédé sọ fún àbúrò mi ni pé 19 aláboyún 19 wọ́n rì mọ́lẹ̀ nítorí Ṣàgàrí 19. Ẹ̀yin ò rí o ṣùgbọ́n àwọn tó rí bí gbogbo wa ò lè rí Ọlọ́run rí nígbà tó lọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún ọmọ 5 ló mú lọ́jọ́ kan wọn bí pọ̀ rí baba ńlá lọ́ọ̀yà Ṣàgàrí gorí kó sùn Ọlọ́run. Mi ò mọ bọ́lọ́run ṣe máa dín pẹ̀lú yín bọ̀ tí mo mọ̀ pé ìyá yín ẹ máa jẹ́ lójú pálí ni lójú kírọ́ọ̀sì. Ẹ ló mọ mélòó lẹ́yìn kan ti fi panu lẹ́tí fi ṣe ti ń kó mélòó nù yín lẹ́tí mẹ́jẹ̀ ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín o majority of you ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín gbogbo bí tẹ́tí rówó olórí burúkú tẹ̀ ń jí tẹ̀ ń kó gbogbo ẹ̀ lẹ́ máa pọ̀ ní Ọlọ́run máa bọ́ sí stomach yín gbogbo ẹ̀ ló máa jáde tí ì rí nǹkan kan ẹ̀ rò pé ẹ̀yin lẹ ní ilé ayé ẹ̀ ń ṣe ilé ayé mọ̀kùmọ̀kùn rádaràda half of you ọmọ àlè ni yín ẹ̀ ń pẹ́ra yín ní Yorùbá gan àwọn ibi tí olórí burúkú yín mi ti jẹ̀ wá tí gbogbo yín àsìmù ọmọ Yorùbá ọmọ àlè ló pọ̀ sínú yín. Ó ti wá sú wa báyìí o. Ṣùgbọ́n ẹ bá jẹ́ ọmọ Yorùbá o ẹ jẹ́ ọmọ Fúlàní o tẹ́ ẹ̀ háìdì sábẹ́ Yorùbá torí pé nǹkan tẹ́ fẹ́ dì Olúwa ló máa tú yín ká Olúwa máa yẹ̀yẹ́ yín ni. Ẹ máa ta ẹ̀ ní dùbẹ̀ ẹ̀yin olórí burúkú máa ṣàǹfààní èpè màlẹ́ tẹ́ fẹ́ sọ lé ayé wa tẹ́ fẹ́ sọ dìdàkudà ẹ jẹ́ ká lọ ẹ láàrin jẹ́ ká lọ ẹ̀ ń gbé gígí dọ́nà ẹjọ yẹ kí wọ́rọ́kọ́ tí ò ní wọ́n ṣe tó dalérú ẹ máa jẹ bàbá láyà ni tẹ bá fẹ́ kẹ́ máa wẹ̀ nínú ẹ̀jẹ̀ tẹ bá fẹ́ kẹ́ máa mú ẹ̀jẹ̀ tẹ bá fẹ́ kẹ́ máa lọ sí hell kẹ́ lọ gbàgbọ́ra lọ́wọ́ ṣètáánì ẹ máa rí ìjàngbàdì Ọlọ́run máa jẹ yín ní ìyà so ẹ má fi sàmẹ́pà wéwá o àwọn ọmọ Igbo náà ń jàjà tí wọn à ń jà tí wa ní adé unique in our own in our operations àgbẹ̀bọ̀n shoot anybody ọ̀rọ̀ ẹnu wa là ń sọ adé ń gbégbèsè tọ́lọ́run fún wa. Bẹ́ẹ̀ni ẹ ṣé jàre màmá yìí ẹ ṣé ẹ gbọ́ nǹkan tí màmá yẹn sọ pé ká ẹ má fi kinní kan wé kinní kan òwe Yorùbá yẹn ó dùn mí mi ìrántí òwe yẹn dáadáa ó ní kí olówó kan tí mo fẹ́ lò ń bẹ̀ yẹn wọ́n ní ká má fi àdàbà wé tòlótòló ẹ ṣé kálukú ló mọ bó ṣe ń jà tiẹ̀ ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ sá lọ ọ̀lẹ ni wọ́n dá wàhálà lẹ̀ tán wọ́n gbàgbóró lọ wọ́n ṣe kinní kan ẹ gbọ́ nǹkan tí ọkùnrin sọ o ó lẹ́jọ́ wọn ni ẹ̀yin ló wá ẹ wá gbọ́ ìjọba ń kọ́ ti bí ẹ bá ń sẹ́ǹdì ẹ̀ sáwọn yẹn àwọn tó ń sọ pé Sunday Igboho sá lọ Nàìjíríà ẹ sinmi ọ̀rẹ́pà ó dìnnà Biafra ó ṣe kinní kan ó ṣe kinní kan ẹ gbọ́ nǹkan tí yẹn sọ. You must be found in prison. If you are not found in prison, you are found in the grave. If you are not found in the grave, you are found in exile. Those 3 places, that's where you find the freedom fighter. Do you want me to repeat myself? A freedom fighter, a true freedom fighter, must find themselves in 3 places. Not number 1, exile. A true freedom fighter must be in exile. A true and a true freedom fighter must or will be in a grave. Grave means say the person go bind. That's where they find a true freedom fighter. A true freedom fighter will never sit side by side with his enemy and begin to agitate. Agitation is not a crime.
It's not a crime for you to say, oh, I don't want this country. Oh, I don't support the one Nigeria. It's not a crime. It is only in those construction called Nigeria, where all of you will be mumu. Many of you will be mumu, believing that everything is going to be all right. You believe that Oyedepo is going to take you out of the poverty. You believe that all the churches and the religion maker, the prophets are going to take you out of the poverty. You are all morons. Those who brought you religion are doing well in their land. Man. Prayer cannot help you. Fasting and prayer cannot help you until you walk towards action. Thank you very much. Amen. Ní ọjọ́ ìsinmi Simon náà là ń ṣe lónìí àfi ń gbára wá yànjú náà ni àfi kí náà pè ní Simon náà ni ọ̀rọ̀ ìyànjú pàǹgbára wá yànjú náà ni ẹ dẹ̀ mọ̀ pé lórí ìkànnì àìsàn bá a ṣe bọ́ physically and spiritually ó ní ìkànnì yìí ní tí àìsàn TV wà fún náà nìyẹn ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ ó ní ìsádà you find them in graveyard you find them in exile or you find them kí ló tún pè abroad àbí. You find them in exile, in graveyard, and in kini mẹ́ta tó dárúkọ ńbẹ̀ yẹn. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń parí in prison, in graveyard, in exile. Ẹ̀yin náà wò ṣé Mandela ṣé ò lọ ẹ̀wọ̀n? Ẹ lọ gbogbo àwọn tó ń jà fún ẹ̀tọ́ Ìgbòho ọlọ́mbà wa ṣe ó lọ ó dé. Joseph tó gbà wọn tiẹ̀ lẹ́gànnú bíbélì òun gan lọ ẹ̀wọ̀n ó lọ ó dé so kò jẹ́ titun ṣùgbọ́n pọ́blẹ́mù tó wà ń bẹ̀ ni wípé àwọn tí wọ́n ń jà fún yìí sáwọn gan ṣe tán òmìnira ibi tí pọ́blẹ́mù wà gan nìyẹn kì í ṣe páwọn tí ń jà fẹ́tọ́ iná níṣòro àwa tí wọ́n ń jà fún àwa gangan níṣòro àwọn tí ń jà fún wa. Ẹ jẹ́ fún ilé sàǹpù nínú ìwé mímọ́ àwọn ọmọlẹ́yìn Mósè wọ́n bá pe Mósè ńjọ́ kan olúwa mi Mósè o bàbá mi o ẹ pẹ̀lẹ́ o wọ́n ṣà ń kì í wọ́n ń sá Mósè ní kí lẹ fẹ́ olúwa mi kò tó ọ̀rọ̀ tá a fẹ́ sọ ó kò gbà á lẹ́nu o ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ ọ́ ṣé kò sí burial ground ní Egypt mọ́ ni Mósè ní sí òsì tó wọ́n jẹ́ pé inú òkú pupa yìí àbí máa gejì ló kàn wù ọ́ pé ká wá kú sí ká má bàa rí òkú wa gbédélé. Wọ́n sá bẹ̀rẹ̀ ẹnì kan lọ́tẹ̀ wọ́n máa ń wẹ́ ní kúnra ni bí èrò òwe Yorùbá wọ́n ní àjẹgbodò tí ń wẹ́ ní kúnra wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sa àwọn èèyàn jọ ení èjì ẹ̀ta kán tó wí kán tó fọ̀ ilẹ̀ ti kún àwọn ọlọ́tẹ̀ ti dìde sí Mósè tí ò sùn tí ò fojú bo oorun Mósè ó máa gbàdúrà fún ọmọ Ísírẹ́lì yóò gbàdúrà fún àgbààgbà Ísírẹ́lì yóò gbàdúrà fún màmá Ísírẹ́lì yóò gbàdúrà fún gbogbo àwọn Ísírẹ́lì ṣùgbọ́n àárí ọmọ Ísírẹ́lì kan àárí kánú ìwé mímọ́ pé ọjọ́ kan wọ́n dìde báyìí wọ́n fi gbàdúrà fún Mósè wọ́n frustrate life Mósè títí gbàtàn dé ibi odò níbi àpáta ìbínú yẹn ni Mósè fi kó igi tó kó bọ àpáta gbòs lomi bá tú jáde omi bá gbé ọ̀pọ̀lọpọ̀ lọ olúwa wá wò pé Mósè kí ló dé omi ti gbé àwọn èèyàn mi lọ àwọn tí mo torí wọn mú ọ pé kó o kó wọn náà ní ọlọ́mọba sọ fún Mósè ò ní délẹ̀ lérí o. Ìgbà tí àwọn esísì ń jelégbò ọ̀rọ̀ ẹ̀bọ́rọ̀ ṣe rí nìsín ló fi jẹ́ pé olórí àtìlẹ́yìn ló pọ̀ akíkanjú kan ò lè dógunṣẹ́ tá a bá ti Ìgbòho lẹ́yìn ṣé Ìgbòho nìkan lè dá sí ni. torí àwọn tí ń gbẹ́nu gẹ́gẹ́ bí a máa sọ gbogbo ẹ̀yin tẹ̀ ń gbẹ́nu tá a bá ti Ìgbòho lẹ́yìn ṣé Ìgbòho nìkan lè dá sí táwọn ti Biafra tí wọn ò ti sinmi ọ̀ẹ́pà lẹ́yìn ṣé òun nìkan lè dá sí ni. láti ẹ̀dúpẹ́ ẹ̀wọ̀n tá a gbé wáńjọ́ yẹn nìsí pé sinmi ọ̀ẹ́pà tán ni wọ́n fẹ́ extradite ẹ̀ pé Finland jẹ́ country tí wọ́n mọ òfin dáadáa they know law very well and they believe in human rights wípé àwọn gan ti pàṣẹ àwọn nǹkan táwọn ń pàṣẹ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ìdí nìyẹn tẹ́ pé it is impossible nearly impossible or let me say it is impossible to extradite Simeon Ekpa nítorí àwọn náà ti pàṣẹ nǹkan táwọn pàṣẹ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ṣùgbọ́n àwọn tí wọ́n ń jà fún àwa iná ń jà fún sáwọn gan jà fúnra wa. Àwa gò jà fúnra wa tó lórí ò bá sá tó bá ti mú lórí ọmọ ẹ̀yìn máa
ìdí nìyẹn tó lórí ti gbọdọ̀ farapamọ́, tó lórí bá farapamọ́ àwọn onímọ̀ jàmọ̀sálà àmà kíkanjú, olórí àfarapamọ́ ni á dúró re, tó bá dúró re àìsàn wàá tújà yẹn jà lẹ́ẹ̀kejì. bọ́rọ̀ olórí ṣe rí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbẹ́nu pò yí ẹnu Sunday Igboho ó ti lọ àbúrọ̀dù ó dákẹ́ sí kinní kan ó ṣe kinní kan, kò yé eyín ni. ẹ̀yin náà dìde, ẹ̀yin náà dìde, tẹ́ bá ló easy ẹ dìde, àbí wọn ò sáàbí sórin mẹ́ja. ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé àtìlẹ́yìn ló pọ̀, ẹ lè kò sí alágbára kan tó lè dogun sẹ́, á tì wọ́n lẹ́yìn ni. àti sinmi ẹ̀pà o àti kinní kan àwọn ti Biafra, you support, let me speak English so that wọ́n á lè understand, wọ́n á lè kọ́ ti bí. You support your people, the Biafrans, the Igbos. You need to support your people, not that the way they kidnap Kanu, put him in DSS kinní, tabatu ní DSS sinmi ẹ̀pà kinní kan. You have to support him. It's not a time that you be saying all sort of things. Freedom can never be given on a platter of gold. Wo kí n dáṣe èèyàn, it's not a gift. Freedom is not a gift. You must work for it. It's not a gift. You work for freedom. You work for it. And that is what we call freedom. Nígbà tí Akíntọ́lá àti kí ló kọ bàbá ẹ̀ tí wọ́n move motion wípé we are no longer part of this thing, we want Nigeria. Ṣẹ́rù kó dẹrùn ńgbà yẹn náà ni 1957, 58, they started from 56, 57, 58. What Awolowo told them in 1958 ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ dì sí àwọn British náà ni. Ṣé báwọn náà sọ pé àwọn fẹ́ gbà wálẹ̀ tán mú religion wá? The same religion that it in the context in that religion wípé òun ó gba àwọn èèyàn rẹ̀ lẹ̀ nínú religion tó mú wá fún wa láti kà á pé yóò sì gba àwọn tirẹ̀ sílẹ̀ kúrò nínú ìgbèkùn. Ṣùgbọ́n àwọn British tó mú kinní yẹn wá fáwa ò rí kà wípé ó yẹ kí wọ́n gbà wá kúrò lọ́wọ́ àwọn amúnisìn, wọn ò rí yẹn kà. Ó yẹ kí wọ́n gbà wá lọ́wọ́ ìnilára, wọn ò rí yẹn kà. They still want to enslave us till maybe 2075 or something like that. Àwa tí wọ́n ń kó lẹ́rú, àwa tí wọ́n fìyà jẹ, sáwa gan sáà ṣe tán àti bọ́. Kókó wàásù wa ò nínú ká pè wàásù, sáwa gan ṣe tán àti bọ́. Ọ̀rọ̀ tí bàbá Akíntóyè sọ pé all of us we have to occupy. Tá a bá occupy, there is no nation that will rise to support us. We just have to occupy the streets. And that's what Awolowo said, that by the time we are all tired, by the time we are all tán ti bójú wa jẹ́, ọmọ olórin yẹn dẹ̀ kọ́ ni pé ó sí Ọlọ́run ò bójú ń jẹ́, ṣùgbọ́n wọ́n ti bójú gbogbo wa jẹ́ báyìí. Ṣé wọ́n wá fọ̀dọ̀ ẹ̀rín wa gan, ṣé wọ́n ti fi sáwọn ọ̀tá lẹ́nu báyìí? Wọ́n ti bójú wa jẹ́ already. Ara petrol kò ṣẹlẹ̀ rí tí mo fi dàgbà tó mo ṣe tó yìí. Ká máa ra petrol ní 1,200 naira láti filling station. Àwọn ilé epo gan tán adjust pump price wọn gan ní tẹ́ bá súnmọ́ ilé epo gan ẹ mọ̀ pé àwọn gan ó difficult fún wọn nígbà tá a fẹ́ set pump yẹn because it's extremely too high. And that is the situation we find ourselves. And a lot of people will still say everything ṣì máa dáa, everything ṣì máa dáa. You look at the previous government. Ẹ jẹ́ ká wò gan. Let's start to look at it from 1980. Ṣó dáa títí di àkókò tá a wà. So for everybody that is saying ẹ ṣì máa dáa, ẹ sì já ṣe kínní tó bá máa dáa, ṣé àwọn Biafra máa pariwo pa wọ́n ń lọ? India is about 1.6 something billion. No, they are number 4 most advanced technological countries in the world now. Of recent, they just launched their moon something now. Chandran 3 or something like that. On lọ sínú moon, ó dẹ̀ land successfully. Nigeria, giant of Africa. Ẹgbẹ́ wọn sọ giant of Africa. Ẹ bá pẹ̀lú ayé giant, wọ́n ní giant of Africa. Àti ìrí nkẹyọ kan ordinary satellite tá à ń lò lọ́wọ́lọ́wọ́ China, UK
àti one other country náà bá wa help wa tá a fi launch ẹ̀. We can't do it on our own. We depend on everything. A country that depends on anything, there is no way that country can have stable economy. We depend on toothpick, depend on the toothbrush, depend on the everything. A dollarized economy. So for all of you that are celebrating, kíní kan lọ́mọ pé bó ṣe wà náà líìkì ló wà ń gbàǹjà, báwọn kan ń celebrate ẹ pa pé àwọn mu, báwọn làwọn kan náà celebrate Ìgbòho pé kò lè wálé. Ìgbà yẹn náà lọ́n ṣe báwọn ọmọ àlè kan náà dìde, èèyàn mélòó lè wálé Ìgbòho ọ̀hún, ṣe bí àwọn mélòó kan ló lọ ilé ẹ̀, Ìgbòho tó ń pariwo ẹ wálé. Ara àwọn ọmọ Nàìjíríà náà ọmọ Yorùbá náà ni wọn. Ẹ jẹ́ á fi ọ̀tẹ̀ sílẹ̀, àkókò líle tó yẹ kí gbogbo wa ṣera wa lọ́kàn. Kì í ṣe àkókò tá a máa ṣe ọ̀tẹ̀ ẹ gbé ọ̀tẹ̀ sẹ́gbẹ́ kan kí gbogbo wa ká dúró ká wá sọ pé kí ni ó ti tó àkókò báyìí láti gba orílẹ̀-èdè wa. Bá a ṣe lè bọ́ nìyẹn, ṣùgbọ́n tá a bá ti ṣe yẹn báyìí, ẹ má jẹ́ kọ́ta yọ̀ wá náà, ẹ má jẹ́ kán yọ̀ wá, ẹ jẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ kí Yorùbá nation yìí kó lè tètè bọ́ sí i. Ìyẹn ló kan àwa. Ètò kan àwọn ọmọ Igbo Biafra ni tiwọn. Ètò kan àwa Yorùbá nation ni. Àwọn ò dẹ̀ believe nínú gbàgbọ́sì, I believe nínú diplomacy. Diplomacy yẹn náà láwa lò tá a fi gbà á. Ẹ já channel energy yẹn positively. Ẹ má jẹ́ ká máa channel rẹ̀ láti tún bring everything nǹkan kan down. Pàṣẹ ṣètò yìí, àwọn tí ò gbọ́ wa ẹ share rẹ̀, ẹ gbé sórí gúrùpù, ẹ cut ẹ pín, ẹ jù sórí àwọn gúrùpù káàkiri. Ẹ jẹ́ ká mọ̀ pé àrọ̀ ni ò wálé Oníkòyí ò sinmi ogun ni. Olùrọ̀ tó wà nílẹ̀ yìí, àrọ̀ ni ò wálé Oníkòyí ò sinmi ogun. Bó ṣe láìka ọmọ yẹn pọ̀, ó ti sọ ó ní nothing will stop them. Àbí òsọ ni, ó ti sọ pé nothing, pé kò sí nǹkan tó fẹ́ dá wọn dúró, pé àwọn ṣáà máa declare Biafra yìí. Ṣùgbọ́n wa náà determine ká dúró tán báwọn ọmọ yẹn ṣe dúró tán. Everything will be alright. Ẹ jẹ́ bá share ètò, ẹ máa bá wa share rẹ̀. Ẹ máa cut, ẹ jẹ́ kó máa lọ far káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ jẹ́ kó máa lọ orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Gbogbo ibikíbi ẹ jẹ́ kí ètò yìí kó máa lọ síbẹ̀. Ẹ ṣé o, tẹ́ǹtẹ́ ti sí wa. Mo appreciate gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lónìí. Àwọn èèyàn wa tí wọ́n ń wo ètò yìí tí wọ́n lè ṣe ká máa wò nígbà gbogbo ìgbà lẹ́ máa ń wò. Ẹ ṣé mo rí yín o. Abọ́sẹ̀dé, okay, ẹ ṣé mo rí yín. Ọdún Ayọ̀ Adélẹ́yẹ, ẹ ṣé mo rí yín. Emmanuel, mo rí yín. Fátún Lásìsì, ẹ ṣé mo rí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń darapọ̀ mọ́ ètò yìí. Adétúnjí, ẹ ṣé o, gbogbo yín mo rí. Ọlátìjà Káyọ̀dé, ẹ ṣé mo rí yín. Okay, gbogbo yín mo rí. Olúṣẹ́gun, ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. Ẹ jẹ́ bá like, tẹ́ bá share, bàbá cut ẹ̀ náà la gbé wá yẹn. Kàtí Davido sọ, náà wọ́n ti sọ fún un pé kó retract ẹ̀, kò sí ní tó jọ. Tọ́lá àwọn jọ ń ṣèjọba lọ́wọ́ náà ni. Àti ẹ̀dúgbọ́ tó sọ̀rọ̀ sókè. Tó gbọ́ náà bá ń sọ̀rọ̀ sókè bí àjọba ò tiẹ̀ gbọ́. Àti ẹ̀dúpẹ́ tóun tó sọ̀rọ̀ sókè. Ṣùgbọ́n kó bá wa advice gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà káwọn náà ṣe nọ́mà. Ẹ ṣé o, ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti wò wá. Ẹ bá like, ẹ bá share, ẹ bá subscribe sí orí ìkànnì yìí. Ẹ ṣé tẹ́ǹtẹ́ ti sí wa o gbogbo ìgbà.